mo kú bójú ọjọ́ ṣe rí ẹ mọ̀ ṣeun bó wà lójú ọjọ́ ṣe rí ẹ̀yin ọmọ. ojú ọjọ́ gún régé ẹ káre láì ẹ kú ojú mẹ́ẹ̀yin ọmọ o. àjíbí ẹ káre láì ó yẹ sí alẹ́ sí alẹ́ lọ́sẹ̀ tó kọjá lórí ètò wa kí la kọ́. Oko àmútọ̀run wá ẹ ṣeun ó yẹ dáko oko àmútọ̀run wá mẹ́ta nínú ilé ìta kọ́ńbí tọ̀sẹ̀ tó kọjá. ẹ pàtẹ́wọ́ fúnra yín yóò yẹ yín dalẹ̀ ẹ̀yin ọmọ ẹ tún káàbọ̀ padà sórí ètò wa ètò yín o ètò kọ́ ọmọ rẹ tó láti kékeré ní ti ń bá wọn lọ àgbànàkí náà sì lólùkọ́ yín ọkùnrin gbòòlàbí iná jò láàrò wọn nífẹ̀ẹ́ lòmí ìṣemí Yakub Kamil àti Adam làwọn ọmọ mi tí wọ́n dáńtọ́ lédè Yorùbá tí mo sì lè fògùn wọn gbárí tájọ mọ́ bẹ́tò bọ̀ ẹ̀yin ọmọ ṣé kí n nìṣó lẹ̀. olùkọ́ nìṣó lẹ̀. tọ́ ẹ̀yin náà pọ̀n lẹ́yìn mi ẹ̀yin ọmọ ẹja lọ lórí ètò wa lónìí orúkọ àmútọ̀run wa la tẹ̀síwájú a kọ́ díẹ̀ sí nínú rẹ̀ kó tó di pa figún síbì kan ẹ̀yin ọmọ ṣó ti yá. ti yá olùkọ́. àkọ́kọ́ ni Yétúndé Yéjídé tàbí Ìyábọ̀ kí ni mo pè é. Yéjídé tàbí Ìyábọ̀. Yétúndé Yéjídé tàbí Ìyábọ̀ lọmọ obìnrin tá a bá bí lẹ́yìn ìgbà díẹ̀ tí ìyá bàbá àbí ìyá ìyá rẹ̀ bá kú. Yétúndé Yéjídé tàbí Ìyábọ̀ túmọ̀ sí wípé ìyá tún ti padà dé ìyá tún ti jí dé ìyá padà bọ̀ ṣó yé wa. ó yé wa. ẹlẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀ ni Babátúndé tàbí Babájídé kí mo pè é. Babátúndé tàbí Babájídé. ẹ ṣeun Babátúndé tàbí Babájídé ni orúkọ ọmọ tá a bí lẹ́yìn ìgbà díẹ̀ tí bàbá àbí bàbá ìyá ọmọ náà ṣaláìsí. Babátúndé tàbí Babájídé túmọ̀ sí wípé bàbá tún ti dé Babájídé ṣó yé wa. ó yé wa. ẹlẹ́ẹ̀kẹta ń kọ́ Abíọ́nà kí n mo pè é. Abíọ́nà. ẹ ṣeun Abíọ́nà ni Yorùbá ń porúkọ ọmọ tí ìyá rẹ̀ bá bí nígbà tó bá rìnrìn àjò àbí tí kò sí nílé ṣó yé wa. ó yé wa. ètò tún kàn ní Ọmọ́pẹ́ tàbí Mọ́pẹ́nú kí n mo pè é. Ọmọ́pẹ́ tàbí Ọmọ́nú. ẹ káre oṣù mẹ́sàn-án lọ́mọ a máa lò nínú oyún nínú ìyá rẹ̀ kó tó di wípé wọ́n bí ṣùgbọ́n ọmọ tó bá ti lò ju oṣù mẹ́sàn-án lọ nínú ìyá rẹ̀ ó ní Yorùbá a máa pè ní Ọmọ́pẹ́ ṣó yé wa. ó yé wa. ètò tún kàn báyìí ni Dàda ẹ wí tẹ̀lé mi. Dàda. ẹ káre ọmọ tá a bá bí pẹ̀lú irun gúngùn tó sì ta kókó ó ní Yorùbá gbàgbọ́ pórúkọ àmútọ̀run wa rẹ̀ ń jẹ́ Dàda ṣó yé wa. ó yé wa. eléyìí tó wá kàn kó tó di páfi sáti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ó ní Yorùbá ń pè ní Babárínsá kí n mo pè é. Babárínsá. ẹ ṣeun Babárínsá lọmọ tí bàbá rẹ̀ bá sá lọ lọ́jọ́ tá a bí tí bàbá rẹ̀ bá jápa ó ní wọ́n ń pè ní Babárínsá sóye yín. olùkọ́. kìtàn nìyẹn Yakub. olùkọ́ kí ni tún jẹ́ jápa. jápa náà ni sá lọ sóyè ọ. ó yé ni. o ṣeun tọ́ ẹ fúnra yín látẹ̀wé ẹ̀yin ọmọ. ohun tún nìyẹn o àtúnrí jù báyìí lọ fún tọjọ́ òní ó tún dọjọ́ bí ọjọ́ rẹ ṣùgbọ́n lọ́hùn ò ní kọ́ àtúnrí wa kó tó dìgbà náà ń kọ́ ojú yín ò ní fọ́ etí yín ò ní di ayọ̀ ní ti yín lọ́jọ́ gbogbo ṣùgbọ́n ká tó kásẹ̀ tó wálẹ̀ gẹ́gẹ́ bí ọjọ́ gbogbo á lùlù á kọrin á jó ẹ̀yin ọmọọṣẹ́ ẹ ti gbáradì fúnjó. a ti gbáradì fúnjó. ó ti yá ẹ bá ń gbọ́dọ̀ yìí bẹ jàǹgbàlà jùkú ìjùkú ìjùkú jàǹgbà òjò tó rọ̀ lánàá yìí ó jàǹgbàlà jùkú ìjùkú ìjùkú jàǹgbà gbogbo ilé lomi rọ̀ sí jàǹgbàlà jùkú ìjùkú ìjùkú jàǹgbà gbogbo aṣọ ló ti tutù jàǹgbàlà jùkú ìjùkú ìjùkú jàǹgbà Yakubu ti sùn lọ jàǹgbàlà jùkú ìjùkú ìjùkú jàǹgbàlà Amílì ti sùn lọ jàǹgbàlà jùkú ìjùkú ìjùkú jàǹgbà Ádámù ti sùn lọ jàǹgbàlà jùkú ìjùkú ìjùkú jàǹgbà ẹ bá gbọ́dọ̀ yìí fẹ́ jàǹgbàlà jùkú ìjùkú ìjùkú jàǹgbà ẹ bá gbọ́dọ̀ yìí fẹ́ jàǹgbàlà jùkú ìjùkú ìjùkú jàǹgbà ẹ bá gbọ́dọ̀ yìí fẹ́.